àwọn èèyàn kéwú débi pé kálukú padà wá rí pé àtàwọn bàbá àgbàlagbà àjọhùn tó ń kọ́ mọ́ kíláàsì àtẹ́rì wọn ò pé dáadáa àti wọn ọmọ gábàsì kálukú wá sí wọn fi chọ́ọ̀kì àbí tọlọ tẹ́pù wọn wá fi ń fa ìlà pé ibi tó yẹ kí wọn wọ́ pé wọn bẹ́ǹdì ó yẹ kí wọ́n bẹ́ǹdì wọn gábàsì yọ ráìtì àti àárín rí gábàsì látijọ́ yìí àtàbí tó yẹ kí gábàsì ọ wà kéwù ọ̀pọ̀ débi pé àárín àwọn èèyàn tẹ̀sẹ̀ wọn kéwù débi pé bí táà ń kọjú sí wọn kọ gábàsì dáadáa táwọn tí ì máa la sọ́ọ̀kì sí wọn fúláṣí tí wọ́n tún là báyìí kọ́ yẹ kẹ́ yí báyìí ẹ wo bí kéwù ṣe pọ̀ tó àwọn bẹ̀rù ọlọ́wọ́ pọ̀. Bila adabin la shakka ilmu kado àwọn èèyàn kéwé wọn ò ṣe rire mbẹ àwọn èèyàn kéwú wọn ò ṣe rire mbẹ àwọn èèyàn ṣẹ̀sìn wọn ò ṣe rire mbẹ. wájà irúkà bí adabi lábúdàṣà ìwọ̀n lítẹ́rì bá bí dùnìyẹ fàkómùtà àdìbà wà ìsìmúkà màrí fún wà ìlímúkà náà fi hàn. bàbá wa rí bí gbogbo ayé ti ju ẹ̀kọ́ lù kéwú là ń ké akẹ́kọ̀ọ́ ìwé là ń kà akẹ́kọ̀ọ́ kọjọ́ mọ́ra wọn o kọjọ́ mọ́ra wọn o sẹ́nu pé àlẹ́ àdàbí lẹ̀ ní. wal adabu fawqa al-ilmi. ọ̀tọ̀ ni adabu ọ̀tọ̀ ni ilmu ó sọ bẹ́ẹ̀ níbi ìjókòó kanjó ní wákàtà wọ́n ní ìjókòó tá a wà yí farabalẹ̀ àwọn afẹ́ ẹlẹ́kọ̀ọ́ là ń bẹ̀ ń bẹ̀ kí sàwọn àfọ̀nkéwu bí àfọ̀nkéwu bá pọ̀ sí bí wọ́n bá fàdúrà bẹ̀rẹ̀ ìpè wọn ètùkà ṣùgbọ́n bí àwọn afẹ́ ẹlẹ́kọ̀ọ́ bá pọ̀ sí eríire ni wọ́n fi bẹ̀rẹ̀ eríire ni wọ́n fi parí. Bila dàbí láṣàkà ìlímúkà ṣàdá ìwọ̀n. ẹ̀kọ́ ń bọ̀ ẹ̀kọ́ ló jẹ́ kí àwọn ti àti inú alágbàdo mọ́ wá ṣe wá sí ìyá yìí tó ṣe pé ìjókòó ìmọ̀mọ́ alákàárún ni táwọn ò ní àwọn afọwọ́wàsí ni. Bila adabi láṣàkà ìlímúkà dọ̀ ìwọ̀n. ẹ̀kọ́ ni ò jẹ́ kí àwa àti àbáàrí ìjọ ọmọ ọdún ara pé mi níṣẹ́ wá sí láàbí tà sí ara wa tí ọba tí ọba ti sẹ́kọ̀ọ́ èyí ó ti yarí pé ara àwọn jàmáà wa ni ó sì wá gbáfà kan wá ẹlẹ́nu rúrùn lọ́la mùyá rẹ̀ rúrùn rárá ẹlẹ́nu rúrùn lọ́la mùyá rẹ̀ òwe tí ò ṣiṣẹ́ ni àmùtí omi ibi ọba tutù ni o. àmùtí omi rẹ̀ bá tutù àtẹni ẹnu rẹ̀ rùn àtẹni tí ó rùn àtẹni ó léyìn lẹ́nu àtẹni tí ò ní kálukú ọmọ tẹnu bọ̀ wọ́n sì máa mú. Bila dàbí láṣàkà ìlímúkà dọ̀ ìwọ̀n. bí àwọn àfa bí gbogbo ìmọ̀mọ́ àdúgbò bí wọ́n bá ti kọ́ mọ́tíláṣí yìí tì ọ́ pé mọ́tíláṣí ìmọ̀mù kéré ni bí jàmáà rẹ̀ bá ṣe nǹkan ẹ má débẹ̀ kò ní fọ̀rọ̀ lọ ní odi wèrè nu. ẹ má lọ àdúgbò àwọn abákiní o onìkan náà ni ó lówó bẹ̀rẹ̀ wá sí òun náà ni ó ṣe àárín òun náà ni ó ṣe parí ẹ jìnnà sí o wọ́n sọ adé lérí bunu wọ́n ti sọ ọ̀yàn di ẹni tí ò lẹ́kọ̀ọ́ àmọ́ gbogbo ẹni ọba lẹ́kọ̀ọ́ láyé lọ́ fàyè lẹ̀ pé ẹja ṣe kí ló dé tí ẹ̀yin àfa sọ gbogbo àwọn ọmọdé lérí ibú gbogbo ọmọ tó bá ní ẹ wá sọ lóko ẹ padà ṣépè kó mẹ́rin bí àwa lálàyé wọ́n lọ láyé sọ́mọ rẹ ló bí wọn ni ayé mi bàbá ìmáàmù sọ́mọ ọmọ rẹ ní kó mọ ẹlòmíràn ní òkú yìí àwọn làwọn ní sẹ́yà rẹ ló kú wọ́n ṣe ń lò kú ọlọ́run ló ní òkú àtàyè ìwà ẹlẹ́kọ̀ọ́ ni àwọn afi ń ba gbogbo nǹkan jẹ́ afi ń ba gbogbo nǹkan jẹ́ àwọn tí ò kéwú àwọn náà ti wá gẹ́dẹ̀ yìí pé ẹ bá ti lọ́wọ́ ẹ̀yà bá ẹ̀dá wákàtí kàlà fún yín o lẹ́yìn bẹ́ẹ̀ ẹ sì má béèrè owó lọ́wọ́ ẹnì kankan bẹ́ẹ̀ mi sọ ẹ ṣe nǹkan mi nu gbogbo iye tó ń kọ́ àlùkò bá ti filẹ̀ ọlọ́run fà lùbáríkà sí ẹ fara mọ́ táwọn olówó bá ti ń jáde láàrin àwọn àfà pé ẹ dákun ẹ má béèrè owó o dáhùn tó lọ́hùn
mo yọ àwọn èèyàn mi lẹ́nu mo ti ṣètò yín wákàtí kan náà ní kẹ́kọ̀ọ́ lọ wọ́n ti jẹ́ ẹ̀mọ̀ pé ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ tẹ̀ ni wọ́n fẹ́ kọ́ yín torí tí wọn ò sọ ni pé ẹ bẹ́ẹ̀ bá ní wọ́n ká ẹ máa gbowó nísìnyí ẹ padà sọ́ dìjà a ti ṣètò ẹnfílọ́pù kálukú ẹ sì má béèrè owó lọ́wọ́ ẹnì kankan wákàtí kan náà sì ní kẹ́ ẹ lò ó kálukú ó dìde máa bá ní ẹ má béèrè owó òkùnkùn ẹ̀jà sí bìlà àdàbí. lásìkò ìmúkàdọ̀ ìwọ̀n wàdà irúkà bí àdàbíyà mọ́tàṣà ìwọ̀n. àmọ́ àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ wọn kì í wo owó wọ́n máa ń wo torí Ọlọ́run wọ́n á sì máa rántí pé òní ni gbogbo wa ní ẹlòmíì ló ń lò dá. àwọn tó wá kọ̀ǹtúrò àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa yìí àwọn tó wá kọ̀ǹtúrò rẹ̀ ń jẹ tádà. àwọn tó wá kọ̀ǹtúrò àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa lánàá àwọn dà. àwọn tá à ń bẹ́ẹ̀ mẹ́ lónìí náà ká ṣe pẹ̀lẹ́ ẹlòmíì ni wọ́n kọ̀ǹtúrò rẹ̀ lọ́la. ìtẹ́rí máa fi dùn nìyẹn. Fakun mutadiba. Ẹ̀yin bàbá ọlọ́mọ ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ kí ọmọ yín lẹ́kọ̀ọ́ ó yàtọ̀ sí kọ́mọ yín kàwé kọ́mọ yín lẹ́kọ̀ọ́ ó yàtọ̀ sí kọ́mọ yín kéwú. Ẹ̀yin kàwé ẹ kéwú ẹ wá ń ṣiṣẹ́ ọwọ́ ẹ wá wo iye àwọn èèyàn tá a máa pé kì í tẹ̀ máa ń sèkú tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ nù. ìwé lèmi kà mí báwọn àbá ṣe ọ̀lẹ́kọ̀ọ́ nù ọ̀kọ́ ẹ̀kọ́ mọ̀wé nù. ìwé tó kà wọn náà ó lè ṣe pẹ̀lú àwọn àbá. iṣẹ́ lèmi kọ́ kí àwọn wá ń wá láàrin àwọn alákọ̀wé ọ̀dẹ̀ ni ọ̀lẹ́kọ̀ọ́. kọ́dà o lè má gbé èbó tó sì máa ṣe pẹ̀lú àwọn graduate. ọmọ ṣe pẹ̀lú àwọn professor tó o bá ti lẹ́kọ̀ọ́ o lè jẹ́ mẹkáníìkì tó o bá lẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀ gbogbo àwọn èèyàn ní ọ̀bọ̀ sí o lè jẹ́ rìwáyà tó o bá lẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀ kò sẹ́ni tí ò ní yùsì mọ́ kò síbi tí wọ́n ní ò ní yùsì mọ́ kọ́nà tó o bá jẹ́ panel peter bọ̀ jẹ́ tyler kò sírú sẹ́yìn ohun tẹ́yẹ lè ṣe tó o bá ti lẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀ gbogbo bí ló lè wọ̀ gbogbo èèyàn ló lè bá ṣe gbogbo èèyàn ló lè bá ọ ṣe. Ìgbọ́ ṣé gbogbo wa ìsà ń ṣe bàtà ni ṣé gbogbo wa ni à ń ṣe bàtà ṣé súnmẹ́kà ni wà ní. táwa nítọ̀ àwa jẹ́jẹ́ gbé àbí àbáwa rí bi ẹ̀kọ́ ni bìlà àdàbí. bìlà àdàbí. lásìkò ìlímúkàdọ̀ ìwọ̀n. bá ti lè lẹ́kọ̀ọ́ gbogbo ntọ́ ní òní wúlò. wọ́n jẹ́ irú tàbí. ọmọ tó o bá bí tó o bá ti fún ọmọ yẹn lẹ́kọ̀ọ́ kò ní lè ṣe pẹ̀lú ẹnikẹ́ni. gbogbo iye owó tó o bá fi rán iléèwé ó wéṣì. gbogbo orúlé kéwù tó o bá rán ó wéṣì. tí o bá ti lè jẹ́ kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ lèyàn fi lè bá gbogbo èèyàn ṣe. ẹ̀kọ́ lèyàn fi lè bá gbogbo àsìkò mú. ẹ̀kọ́ lèyàn lè fi jẹ́ èèyàn lọ́dọ̀ gbogbo ẹnikẹ́ni bí tó bá dé. wọ́n jẹ́ irú kàbílì àdàbìlà múndàṣà ìwọ̀n. ẹlẹgbẹ́ rẹ tóun lẹ́kọ̀ọ́ yóò máa wá jẹ́ ẹni yìí yóò máa jẹ́ ẹni àpọ́nlé yóò máa jẹ́ eléríire ní gbogbo bí wọ́n máa wò pé bẹ́ẹ̀ táyé máa fáwọn lówó ni bẹ́ẹ̀ táyé máa ṣe kínní pẹ̀lú àwọn àfáwọn ni ètò ń ṣe pẹ̀lú wa ni pé ń ṣe ìwà ẹ̀kọ́ pẹ̀lú wa kò rí wa bí ìgbà tí a ṣe kankan náà gbogbo owó tó máa kórìíra àwọn àfa dọ́tọ̀ bá nídìí wa á sọ fún ọ pé ẹni kórìíra ni wọ́n náà kọ́nà tó bá lówó á náà nídìí owó rẹ̀ ọlọ́run fún wa. A lè pa owó ń bí yìí o àmọ́ kò lè tó gbogbo àyè pé báwo la ti pín ìmọye wákàtí gbogbo àwọn bàbá ìdí jòkó èló ní ọ̀hún ká wọn ẹ̀kọ́ la wá jòkó tì pé ọmọ yìí lẹ́kọ̀ọ́ kì í sọ ọmọ kéwu wa lóòótọ́ àmọ́ lẹ́kọ̀ọ́
kì í ṣe mùrídìí wa àmọ́ lẹ́kọ̀ọ́ kì í ṣe ọmọlé wa àmọ́ lẹ́kọ̀ọ́ ẹ dákun ẹ̀yin bàbá ọlọ́mọ lẹ́yìn ìwé àti kéwú àbí sẹ́tẹ̀ bá jẹ́ kọ́mọ yẹn mọ̀ ẹ̀kọ́ ni kẹ́ wá jó ní púpọ̀ ẹ̀kọ́ ni ó jẹ gbogbo ń tẹ́ ẹ bá náwó lé lérí kó wúlò lára rẹ̀. lítẹ́rí bá a fi dùn nìyẹn fàkómọ̀tà àdìbà fẹ́yìntì mú ká màrí fún wàyí mú ká náà fi hàn. ó ní lítẹ́rí bá a fi dùn nìyẹn fàkómọ̀tà àdìbà. kí wọn náà lè jèrè kó lè jèrè ara rẹ̀. fàkómọ̀tà àdìbà. káwọn tí wọ́n bí ọ kí wọ́n lè jèrè rẹ̀. fàkómọ̀tà àdìbà. kó lè ní mínì nínú ilé tó ti jáde tó o bá ti ń ṣe nǹkan tó o rí àwọn èèyàn tó yanjú báyìí ń bẹ o ní mínì nínú fámìlì yìí nù. fàkómọ̀tà àdìbà. àbáwọ̀ àlífà àwọn èèyàn kan wà tí wọ́n bá ti rí wọn pọ̀ mọ́ wọ́n mọ̀ kó ní ìtumọ̀ nínú ẹbí yìí. kọ́dà bàbá wa àlífà olóòrì wọ́n wà ń bẹ̀. kọ́dà àbáwa kúwàtúláì wọ́n wà ń bẹ̀. àwọn èèyàn kan wà táwọn èèyàn bá ti lè rí wọn níbi òde rẹ o ti ní mínì nínú fámìlì. àmọ́ tó yẹ pé àwọn ẹgbẹ́ rẹ tẹ́jọ́ mú nǹkan náà ni wọ́n rí. kálukú àkàrà kò sí pé ọlọ́mọdé àbí rẹ̀ bàbá Magaji gan yóò rọjú dúró ni pé kí wọ́n sọ ọ́ lẹ́nu pé tẹ́fẹ́ wulẹ̀ lérí ilé. àwọn bàbá tí wọ́n jòkó yìí wọ́n ń ṣe bàbá lásán tí wọ́n bá wá wa apá wọn ní ìmọ̀mọ́ àdúgbò wọ́n lè wá kí wọ́n dìde padà kọ́dà wọ́n sọ báwọn náà pé afẹ́ ìdákan wọn bínú ọ̀nà pọ̀ ni ìdákan ẹ̀ mọ́sá yọ̀ǹda ọ̀kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ gbà yọ̀ǹda gbogbo òde láti lọ ọ̀kọ̀ọ̀kan ni àwọn ìmọ̀mọ́ wọn gbà wọ́n máa ìdákan àti wọn ríra wọn gbà mí ìdákan ẹ̀ wọ́n bínú àtọ̀rọ̀ àfẹ́rí jìnnà ìdákan ẹ̀ ṣe yẹn bẹ́ẹ̀ o àwọn náà ti pọ̀ ẹlòmíwàá ní ìdákan ọ̀rọ̀ mbẹ́mbẹ́ àpàdà máa ríra àwọn ẹ̀sá yọ̀ǹda wa náà àwọn awọ tó wọ́ sí àwọ̀ wájú àwọn anírèyìn tó yanjú kankan àwọn elétè dúdú láyé ìlọ́gbà àbáyé. lítẹ́rí bá a fi dùn nìyẹn fàkómọ̀tà àdìbà fẹ́yìntì mú ká màrí fún wàyí mú ká náà fi hàn. dẹ́kun àǹfààní tí wọ́n bẹ́ kọ́ mú kò mí ni pé lítẹ̀rì bá a. fi dùn nìyẹn fàkómọ̀tà àdìbà. ẹ̀kọ́ ni ó fi báwọn èèyàn ṣe ìràwọ̀ rẹ̀ dára nígbàdúrà sí wa ń bẹ̀ àwọn àgbà tó lẹ́kọ̀ọ́ ni òjèlì ló tètè tẹ́ ọ lọ́wọ́. kọ́mọ̀tà àdìbà. gbogbo àwọn ìyá ilé tó yẹ kí wọ́n ṣàdúrà fún wọn ṣépè fún mi torí ọ̀lẹ́kọ̀ọ́. fàkómọ̀tà àdìbà. bí wọ́n júwe fún ọ kó ti pàdé rire wọ̀ ìlẹ́kọ̀ọ́ ló wúlò fi pàdé ẹ̀. fàkómọ̀tà àdìbà. ọlọ́pàdé olóore rẹ o sì pàdé olóore rẹ ló kù o sì pàdé olóore rẹ lóòótọ́ ó kù ọ̀rọ̀ tó bá a sọ tí èfó rẹ lé ọ lọ́wọ́ àìmọ̀rọ̀ sọ ló kó bẹ́ẹ̀ lómi ó ti pàdé ẹni tí ó sànú ẹ̀ àmọ́kọ̀ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ọba sì sọ òun bá mi rí báyìí pé sọ́ọ̀rì àgbè bẹ́ẹ̀ lómi. fàkómọ̀tà àdìbà. dákun kó lè jèrè ayé ẹ̀kọ́ ní mú ní jèrè ayé kìí ṣe wé. kọ́mọ̀tà àdìbà. ẹ̀kọ́ ní mú ní jèrè ayé kìí ṣe kéwú. fàkómọ̀tà àdìbà. ẹ̀kọ́ ní mú ní jèrè ayé kìí ṣe sẹ́tọ̀ ọmọ tó dá ọ lójú un gbá ọkọ sẹ́yìn dójú àmì ọkọ dójú àmì ò lè mọ́ àmọ́ ò lè jèrè torí pé gbogbo ẹni ọba wa gbéṣẹ́ bọ́ ọlọ́kàlà bùkù. fàkómọ̀tà àdìbà. oníkan wa gbaṣẹ́ wọn lọ́la alago mẹ́fà wọ́n sì dé alago mẹ́fà iṣẹ́ wọn ò tí ì parí ó yẹ kó sọ̀rọ̀ ẹ̀kọ́ wọn á níbi ọ̀pá wọn ẹ̀ máa gbé lọ èmi nìkan ní í ṣe é ni ó ti fẹ́ẹ̀lì ibi wọ́n ti lọ ṣe eré náà ló ti ṣe eré ibú. fàkómọ̀tà àdìbà. dákun kó lè jèrè ara rẹ kó lè jèrè iṣẹ́ rẹ kó lè jèrè ìmọ̀ rẹ kó lè jèrè inú ẹbí yín kó múta àdìbà jẹ́ ẹlẹ́kọ̀ọ́. fàkómọ̀tà àdìbà báyìí sì mú ká màrí fún wàyí mú ká náà fi hàn. tọ́ ọ bá ti lè jẹ́ ẹlẹ́kọ̀ọ́ ó kọ̀ rẹ̀ ọ́ da káàkiri gbogbo ayé ẹnu wọn bá ń tọ́ bá wa mọ̀
نافع yóò wá sáǹfà.